Adéṣọlá ọdún rẹ̀ lóde. Adégbóyèga gbéra nílẹ̀ òdìdí okú ọdún. Ọmọ Adégbìtẹ́ kórí jẹ́ ọpẹ́. Ọmọ Ọ̀yọ́ Ọmọláàfin Òjó pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe o. Ẹ bá Adéṣọlá o ẹ bá kọ́ lọ́jọ́ bí o wá. Kórí jẹ́ ogbó kò pẹ́ láyé ẹ bá Adéṣọlá. Owó lè kó ní ará Ọ̀yọ́ ló lọ́ba, ará Ọ̀yọ́ o, ará Ọ̀yọ́ ló lọ́ba. Ọmọ Adégbìtẹ́ o, Adéṣọlá o, Adégbóyèga dákun mọ́ dání gọ́jọ́gọ́jọ́ ọdún rẹ̀ lóde. Bó bá dọ̀dún orógbó orógbó àmọ́gbó, bó bá dọ̀dún òbí òbí àyàn. Ọdún onídé ká mọ́ ṣe rí àwọn òbí ìràndákun mọ́ ṣe bínú pé mo bá ọ lóye. Mo pè ọ́ lórúkọ, orúkọ la fi pọ̀ baládé. Lórúkọ la pé lóye lóye. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Onínúure oníwà are. Iwájú lọ pẹ́ bí tiré sí. Iwájú ló mọ lọ. Ìwà ọmọ nírẹ̀lẹ̀ ó sì mọ gan. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ. Àrùn níbẹ̀ lóde àyà fún ọ. Ìbànújẹ́ ní bá ń bẹ lóde. Ọmọ Adégbìtẹ́ àyà fún ọ lágbára Ọlọ́run ọba. Adégbóyèga dákun mọ́ gbọ́ bí ti kó kílẹ̀ àwọn bàbá rẹ̀. Ọ̀yọ́ nílé o, Ọ̀yọ́ Ọmọláàfin Òjó pàṣẹkẹrẹ mọ́dé ọmọ Àtìbà. Mẹ́bẹ́yìn lọmọ títìrí méje là á kọ́ mọ́ olúkọ ewu. Ìlà tìrí lákó, ikàn tìrí kan wá ẹ̀wọ̀ ẹ̀jẹ̀. Ìkòǹkò tìrí pẹ̀kú, ìwọ̀ tìrí pẹja. Ọkà bàbá tìrí òdìtò lóko. Òkè ní kó tìrí kọ́ mọ̀mọ́ owó mọ́. Kó wá sọmọ rẹ̀ ní kútẹ̀ ẹ̀kún. Ají ṣe bí Ọ̀yọ́ lárí o. Ọ̀yọ́ oníṣẹ́ bí babẹ́ nìkan ọkàn pín ní sílọmẹ́rì tí Fọláyàgì. Ọ̀yọ́ ló ní kárìn kágbẹ́sẹ̀ kágbá pákó yẹ̀yàn. Níbi tó ti rí kó lówó gbowó. Kí wọ́n fàdà tọwọ́ tiẹ̀ sílẹ̀ kó lè bá àdìjà kó lè bá dápọn. Ají ṣe bí Ọ̀yọ́ lárí o. Ọ̀yọ́ oníṣẹ́ bí babẹ́ nìkan ọkàn. Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló lọ́ba tí rọ́kọ̀ tẹ̀gàn kọ́ o. Ọ̀yọ́ ló lọ́ba. Tọ́ba wọn níta ló ń kọrin ewì ṣe ti gbẹ̀yìn Òṣùpá Akewi lèmi jẹ́. Èmi l'Àfíjọ́ Akewi tí wọ́n ń wí. Àfíjọ́ Akewi tó gbóde ọmọ lókè o.